orúkọ mi ni ààrẹ káyinfá Àyánwọyè tí mo jẹ́ ààrẹ asòyẹrẹ ilẹ̀ Yorùbá. Tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé ètò yìí dáa púpọ̀ ó sì wúni lórí tó bá jẹ́ pé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ láti jọ̀ǹjọ̀ǹjọ̀ǹ àná wá ni ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń fojú lẹ́ẹ̀rí àbí tí wọ́n ń fojú èèyàn yẹpẹrẹ wọn ó ṣẹ̀ṣẹ̀ wò ní lè fi wò mọ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n òye ìmọ̀tàn bàbá wa tí ń kọ́ wa ọ̀pọ̀ oríṣiríṣi tó ti ń wáyé. gbogbo nǹkan tó ṣe pàtàkì ni pé téèyàn bá fẹ́ kọ́ kódà iṣẹ́ gan ká tó sọ pé òrìṣà yẹn gbọ́dọ̀ kọ́ lákọ̀ọ́yanjú ààbò ẹ̀kọ́ òwúlò kò dáa rárá kò gbéni débì kan ẹni yẹpẹrẹ ní padà sọrú ẹni bẹ́ẹ̀ dà. àwọn tí wọ́n jẹ́ olórìṣà tí wọ́n kọ́ ẹ̀kọ́ tí wọ́n sì ń pera wọn lólórìṣà àwọn gọ́ọ̀mọ̀ pábùkúrú ọmọ kan wọn kàn lójútì ni torí pé àbọ̀sẹ́ àmọ́ ìjọmọ́ yà ìmọ̀ràn mi sí wọn ni pé kírú wọn bẹ́ẹ̀ kí wọ́n tọ̀ àwọn onímọ̀ lọ béèyàn bá dọ̀bálẹ̀ fáwọn kò pé kọ́ mọ́ ga bóyá owó ni wọ́n ní bóyá ọlá ni wọ́n ní bóyá yìí ni wọ́n ti ní tí wọ́n rò pé ní táwọn fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tó dẹ̀ nímọ̀ bóyá kò tí ì níyà bí nǹkan kan sọ pé kí wọ́n mọ̀ gbọ́ngbọ́n ní àbíkọ́ mọ̀ kọ́ wọn o torí pé bí wọ́n bá kọ́ ẹ̀kọ́ yìí àwọn ni ó wúlò fún lọ́jọ́ ọ̀la torí pé bí ọmọ èké tí ọ̀bá gbélé kọ́fá tí ò sì gbélé mọ̀bò ń gbígbà kọ́ mọ́ retí ìjọ kan pàṣán ìjọ tí yà bá dé tí wàhálà rẹ̀ bá dé irú ẹni tí ọkọ̀ ẹ̀kọ́ àkọ́yanjú di òòsà ipò tí ẹ̀ ṣe é kúrọ́ mọ́ tí ń parọ́ nígbà wàhálà rẹ̀ bá dé parí òní ka bí ètò ìṣe ń lọ ìta máa ń sì ń bá a lọ báyìí tá a bá jósù akọ́ríà níbi tó dá ibi gíga lè tó ṣẹ̀ṣẹ̀ yóò ti dé lọ́jọ́